fait les fidèles yi nipa ti omo eyan si solu nipa ife le fi wa ri bibeli ti le so fun a wi pe olorun fun ra re ni ife sugbo ti oye ife o ba ye wa o si bi a se le joyin ninu awon kan won yi loruko jesu ninu idanileko ti osan yi oluwa ba wa soro oluwa si wa niye oluwa je ki eyin gan tin je ife ko ni bujoko ninu aye wa ni baba ni wo se mo pe ni toto tire la wa ise baba wa ran wa lowo anilo ye toto anilo onja npe ni imo toto ka to le mo ba se le kira wa bo ni tin je ife loruko jesu oluwa ba wa se loni ogo ni foko mo re jesu oluwa wa mo so fun wa pe a o ma lo soro lori nta npe ni agbara to wa ninu ife apa a o ma hallelujah o agbara to wa ninu kini ife a o ma relate e mo marriage iyen ni pe igbeyawo wa a ma toka si lopo lopo all right praise the lord opolopo igba ni a ma so pe ife ife mo ni fe re ah njo wa na so pe o ni fe mi opolopo igba ni on ti a npe ni oro ife ikoye wa ko ye wa to ba ye wa ni awon bi ti a ti se ara wa ko ni si ta ba mo tin je ife igan a wa ri pe a rorun fun wa lati le gbe po pelu enikeni ka ma ti e so igbeyawo wa lo to igbeyawo wa gan fun ra re o je bi ile ta tin keko rode eni to ba le feran iyawo re denu lori gbogbo eto gbogbo ninu igbeyawo a rorun fun lati fe enikeni to ba gbagbe tabi to ba wa pelu e tabi to n ba sise tabi to pade loja hallelujah mo de ni gbagbo pe loruko jesu ti oye le iba ti le ye wa daada a rorun fun wa lati ba enikeni gbe a rorun fun wa lati le je ki olorun fun ra re ko bujade ninu aye wa light e je pa wa gan mo hallelujah sheri nje mo nto mu igbesi aye igbagbo rorun ju te an ba mo olorun de oju to je pe nigba to n gbe igbesi aye re lo lojojumo iwo mo pa won kan wo e won si wo e won wa nri olorun eni on gan a rorun fun ki se pe je ki n try taking hey mi o ti lo ya ring mi o ti se bayi mi o ti mura bayi tabi mi o ti se bayi no no wa ri pe normal life will be lost life amen how many of us want that okay few people you will get it I say how many of us want normal life your normal life to be lost life amen the lord will help us so akiwa kiabo leko si oruko temi ni wale areola from Jesus Family Friends International Ministry Ilori now how are you pe love is such a powerful tool often used by God to demonstrate his divine nature and power in the midst of his creatures. Ife je ohun ti o lagbara, ohun elo to lagbara ti Olorun ma nlo lati fi ohun to je iwa ti e han.
lati inu awon eda to da. Amen. The concept of love has seriously been misunderstood by many. This has given rise to misapplication of what love is. Oni mo ti so late kan ko ye wa n la se nse kantan kantan a wa ri omo ona ba se kantan kantan loni loruko Jesu Oluwa yo je ka riran ayo. It is therefore experience for us to understand different aspects of love and their definitions so that we can apply it correctly in all human endeavors. Nyenyo wa je ka lo ka le mo orisi rishi ife ta la ni tan pe ni fe ati eyi to je ife otito nyenyo wa je ka le mo ba se le lo ninu aye wa lati le gbe olorun jade loruko Jesu aye re o gbe olorun jade awon orisi ife merin la ni melo kini number 1 love filio kini mo pe o le ma ye wa is a theological term. Filio means flesh, carnal. That's what you call the carnal love. Yani pe ife ara. Number 2, kini keji. Ife mo bu eni kan gbogbo ye boibo ni ola. Gaga bi ore ofe ti a fun mi a fe pin 1 million for everybody sugbe to ba de lagu mesan ni o agumelo ni kade anji o ti peju agumelo mejo see is o wa de o pin 1 million o to mo ni o ti gba ti e kile se ta le pe awon oko ti o si bi yode omo gan ti to wa ngboro ti o wa bi program yo se kini eri ti bi okun bam. Praise the Lord. Ejo eni to npin owo yen ki le so po ni so ni abi oni han. Hallelujah. Gba ta ba te so aju e a so fun mi bo ni bi oni. Secondly, love material. Love material. Ohun aye yi ohun ta ni eni ma lowo mo feran re gba ti o ti lowo a mo bengbo wa lowo tan ki lo se o de ni ife. Number 4, love agape. Yen ni je ife Olorun o si yato se ara won meta yi. Ekini ekeji eteketa won jora won ninu opolokobo characteristics won sugbo ekerin o yato gedegbe ni iwa ati ise awon merin ta nini yi to man fi ara han awa fe lo mo itumo won. Number 1, love filio ti se ise ara eleyi kini kan ma nwa bi oko. Praise the Lord. Ti ise ara ba fe fara han o ma nfara han ninu number 1 emotion. Kini je emotion Yoruba re imolara itara bi itara ara ibale tabi ta le pe ni nton gbe gangan gan lare eyan emotion ore mi o shoko love well. Yes, temperament e le je ko se be emotion ni to ba ba obirin yen to ba ri o ni oyaya won si ni ka ri ni loke o yo ni o ni fe abi o ni fe ko ni o le ma ni. Praise the Lord. Sentiments baba si dide baun won la dide everybody had dide e pele san e ka ko san sentiment ni o mo n to n lo nu e. Hallelujah. Be ti gba gbogbo wa ti se to na si de egbe kan won ni ta ba ti ra won kan ma gba won ni ta ba ti ri awon kan ma gba nkan lowo won egbe wa sa
Oni fi abi oni. Sentiment. Nye tan gbe ni ki la le gbe Yoruba na. Won ni ase mo se oju aye. Opolopo lo de ti pa marriage lori sentiment. Ah eh ja se ta ba se ni sin la tun dele won ni. Infatuation. Ara fi ara na ni. Ele ma re wa o. Hey, wo be se mura. Hey, ki se polo e ti marry nisin. Kini e? To ba de wa ma approach e, a lo se kini. Excuse me, I'm like be se mura e o. Thank God for you. Praise God. And here, praise God. Ninu re long infatuation ni. Beta lori. Awon meteta won yi won ma fara han ninu awon ise kan number 1 it could be kissing oh no o le joko toko taya o de le ma mean e amaya awon tan ti kiss ara won loni jokeji o fo san enu to kiss yin o fun ni ba kind to da se mo paro ni e wonna pe din temi re soro to ni happy birthday loni tan ji ijo keji birthday lo si o si fun fule abi o possible caressing lori sirisi ma share most of what we even consensual you know whatever some of them are not genuine love gen se temi ki un awon obirin dem mo in some cases mani se o ti se tan ko buru o tun bo awon kan won yi tan pe ni filio love tenra ara awon bi to ti ma nfara han ni pa ko wa mi pe ti mo so yi pe tori ko wa nbe ko le genuine be to polopo ile to ma nfara han ninu wa ti o je ka ri ere re nitori pe ko si nkan ti agba je tele enu ikun to fi lo nyo ni. Hallelujah. Kissing, caressing, sexual intercourse, even some sexual intercourse may not be divine. Hello? Ite ti bura yin sara yin pe sa wa se nto je o je nlo. Se mo pe ko si blessing be mo. In fact, the woman will not enjoy it. The man himself will not. Am I talking? Yes, the woman will not enjoy it. The man will not enjoy it. You just do it mechanically. And that's no sexual intercourse. Ah, ko de sin to kan Olorun, Olorun ti se ti e be, mechanism mejeje o ti fi be. Bo wu enjoy e. Bo ba wu e, ma enjoy e. Praise the Lord. Sympathy. Ara ise ran ara na ni o le je ife. Beti to je ipile fe o ba simbe akantara wa ni ah o ma se in fact e je so example ti mo riri eni kan ku o wa je odomode die emi nlo emi ati awo mi an lo lati lo ki won ame meta kan na nbo awon ti wa waju won ti nlo awa wa rin ba won ibi ati rin ba won lati nbo je kini kan kan but after then one na ile oloku bayi won ba bu ekun e so fun mi nbo lo mi je yan ti wa awon ta pade lona ti won nisi sympathy eh o ma se o it's not every o ma se lo mu fe dani. Praise the Lord. Sister kan ku ni last 2 weeks. Last week, no one she wake up ni Lorin. Malo, wonderful woman of God, lost the Lord, and one can read from her life that this is an example of Jesus. Big bobo and say joko no hall ni il hall kum bam. Tori ni ti bobo yaman ni on shisha Lorin ko sibite tiri anti yerini. Ko de si to ba do fi se ba aran e lowo. She has PhD.
Number ni okay o am o to akoko ti a fe ejo bawo ni ibe yen se man ri tori ko dagba pupo ninu oluwe bawo ni o se ri a kan so ye ko kan eh down Number ni ke ni akoko obirin ni ko wa give testimony lori anti yen lo ba de bi won da pada Akwe, Mr. Koa, oh no, what to do? Kotule son kankan. On va dire, okay, Mrs. Oh no, to do. Aratami. This is the time. Hallelujah. Boy, I'll say, Kini. Praise the Lord. Mwa ronu. Bibeli makbe o. Oni enyi. Oti ekafun anan. Thessalonians chapter 4. Thessalonians chapter 4. Oni. We cannot have you ignorant of those that have sleep. We are ignoramus. Winner, Rachel, you don't win. Oh, winner, bata, you have won forever. Because sleep you don't want long. Oh, could you learn to play in Kangambi? Hello, I'm talking of Christians born again. O le ranti pe nse nkan kan bi. Ko ti e le mo pe boyo ngbagbe oko kan, oko lo si joko won aju atawon mo tun. Idi ni pe awon kan ti o ma ri oko ja nta wa nrin bi awon gbo de loruko jesu wa debe awa loro lara mo fe so fun onjo yen ka ni mo ba le dide ni mo fe so fun pe oku sunku oku awa lo ya ma sunku ara wa to wa boju je fun sister Rachel o ngbadun bayi ni so fun mi na ki lo ngbadun Nigeria bayi wahala adara fun wa Joda kumura joborun apology she ni kin sorry ni le ni kin se e so pe kin so sorry o da sorry so tan e get e bayi she ife wa me I'm so sorry kini tumo why you say sorry kini tumo re is from the word sorrow. And the Bible says godly repentance is engendered by godly sorrow. And when I want to say sorry to you, I'm, yeah. Shelly, Daddy Jimmy, that's a genuine sorry. I am very sorry. Hallelujah. I want to come, you know, my hand. Oh, but this is what I'm saying. Our grandma Pekotan, Loruko Jesu Oluwa di wa mu. Asi dele ologo. Awon kan lara iko ni power ku si orun apadi. Loruko Jesu. Number two, love what? This operates on the principle of exchange of pleasantries and also manifests in one act of generosity.
O lawo o fun yan ni nkan ya mo popo lopo won lati mistake for Christians born again dori ko man je kini agbe kan la fun church abu awon alaini lowo awon opo ase fun won repete iru won be lo ku ni Baptist church kan won a fe se siku ni bi eti kini bayi lawon eyan comment pe ah 2 weeks ago, lower sound school fees, awon omo mi meji. Ngba to mo so fun pe mo ro pe pastor na na joro yo si leti pe ba lo sele school fees awon omo meji lo san. Enikan ba gba gba da wa pe ile mo fi siku ya mi ni last week on loader. Bolikalu kun se so niyan. Eni re ni abeni re ko. Ile. Ile e ko ni. Do lo tarara baba rele ilebo legbebe ni yawo e ti ra soro ko mo gba to soro jade to ni ah koko mi si le ri bi won se so ninu ile kotoku